imade niyere iye senaka. Imade o, imade niyere iye randoke. Ere solako, iye maya yigaga kune ayeri akpo o. Imade o, iye randoke. Imade o, imade niyere iye senaka. Imade o, imade niyere iye randoke. Iye rarapa o, anapa o iye o. Iye rarapa o, anarieva eniye o. Orapane, adu akpe milani oma o. Iye rapane ko, adu akpe milani oma o enema. When on the when he hear my woo, now your border is Leva ene, uko kwase o. Leva ene, upa ogi ese o. Oga paneko, aimye no yoga no ma. Oga paneko, aimye no yoga no ma. Anyo mamiye. Imade o, imade niyere iye senaka. Imade o, imade niyere iye randoke. Imade o, mo gina chiwe. Ni wa. Chiwe ba. Iye da wo na. Ẹgbẹ́ wo ni o fi bẹ̀rẹ̀ èmi yà fẹ́ lọ́wọ́ ní ma mẹ́fẹ́rẹ́ ìgbà fẹ́rẹ́ yẹ iye láwọ̀ láwọ̀ èmi yà fẹ́ lórí ìyàwó rẹ̀ ìgbàlú ìyàwó ẹ̀kọ́ òkú rẹ̀ fún òun rẹ̀ adé ayé láwọ̀ òkè láwọ̀ nínú láwọ̀ ní ìwé ẹ̀wà tí wọ́n bá láwọ̀. Wọ́n máa lé owó òkùnrin. Òtẹ́kùn ẹ̀gbọ́n wo ni ẹ̀dẹ̀ ṣùgbọ́n abomode abomari ayi fi nbo lele la wo la oko wo ri re adi ayo mo ni la re wa ti we ba la mo la bo to di me we se wo be le ra nu si wo ko ni be abi me kian te adi no magbe la wo ni no mo ni we se wa ti we ba gbogbo ni ye agbo ama wa wo wa abi me kian let's go for the initial you know. Pass on with okay, we are here. Whatever. See, we are milk. Only me. Yeah, welcome. We never know more. Always a Bill Macuna, wow, oh, man, I know where he came. Okay, right. We have gone all there. Oh, we have to go. One we are in my area, Prima. We do a carrying of Kaye. I was here. I kept it. When every year you make me, it is bans you. The way you are in here, you are fair in my bow, my ramen, or walk away to work. And I will be doing no loud. The morning, my breed, Monsieur Bobo, no loud, no get out and second gate. The man bars you. Every year or more. Oh, Mobila, more easy ramen. Who money any eh? I get to see us only when you come out of my view. Oh, what can I do? Yeah, my boss, yeah. Hey, can over you. Moise, Mother can over one, huh? Oh, the weather will be women wear. I will never wear me. I'm not wearing no more. That is Jackie. Who when you are? Imagine,
Itu ni gbu inu o. Eja do gbi o. Soke. Eja do gbi si obowo. Si obowo mi le kogu we gbon na o si obowo o. Ìmọ̀ Diana, o kí ni gbọ̀n ni? Ó ṣe ké yìí lè reply well. Did that yes or no? Wẹ́tẹ́. Ẹ gbé o, irú wẹ̀ mọ̀ ọ̀rẹ́. Má sí ìwé owó ẹ̀. Mọ iye. Mọ iye. Ìmẹ̀mẹ́ dùbọ̀ bí ọ. Má wọ́n kọ́kọ́ wọ́n nínú dùn àmì. Ọ̀hún gbọ́ kẹ́kẹ́ ní owó ẹ̀mọ́ ẹ̀mí ní. Ẹ má ta. Yes. Ọ ní rí máa wẹ̀ òkè á sí òbọ̀wọ́. Isi obowo. Isi obowo. Ya nwara yín wa. Wọ́n tẹ̀dọ̀ náà yẹ kẹ́rẹ́ náà ń yọ̀gbọ̀n náà sásùn. Ẹ̀gẹ́ ní ìmẹ́ ẹlẹ́bàá ẹnu wà. Iyọ̀ ọ̀jọ̀ wá. Ọmọ akẹ́hùn kúkúrú mi àmì ẹ̀. Na de ko gana ona mu vi ko ona mu tere jam be tui me ku abo sunu na yin we mama ona no we gbo no mo gbeta ma wa rude to vivani no emi ya logo gbete oze maneti tamo ekeni aji na we ni yewe ajedia we yin go mo no na o si abo ya ta abo ya bi di pa ma mi go hu a e be no ye na ikwejo period ni o te o na ni kama we makwejo a ona ha de wo go ikwejo o bia wo na se popo kan ni ani do mi wo mo la ngu sa ba kweje iko nge ba eri ono ni a iwa go kaka boy kwejo no wesi opano ibuko ko wona oi imade ima we do mi e wo de no we afila ko gbe me no we ajoja me wa ge idan gbe no yewi yo de imade ka do alilu e talo tano makiani oni e no na we bi ha wa ni very imade no ro ye bi no ri agbon ni o ma no do wa agbon no we me gba mo e ni gbe o me ri agbon we agbe na nu so ehe ya lo ariana egbon we to wu ke no we de o ke no do wa agbon wa we ba ti oni ori o ha ge idan won ki on ni da ka ma be tere ko le wo to ne ya imade ni ye me ye na ya imade ye na no ke na wa gogo na nene nyino mano so boke ye wa gba de no que pai o sabo do ye mo ya do so ye ko ni na bo yi ni na zebe teme no wa ho ke wa be bo mi go ba fun e bo gba ka me aba hello brother Adi nyino mano so bo brother mwe mi nu wo fi asati ka we umai mi nu brother we to bu we mama ye go pa ni ma ya we mo po gwana e o so na ka ya mo ko yo bo aka we die kofi obo ne mu na die ere ma do accept e o bi mi wa jina o pa ki ara do mo ko mi wi eri mi ye verio ni o so na mo ko yo bo make na ri aji wa make na accept no se o saba ya okay we to bu we mama we mu e gwana yo so na ya ri ko yo bo e genu wa iri eri ogwa ma make na do ko yo we brother ye ze ba mi no ma ti mo mi nu brother ma ti ere lu owa gogo bo te e kwa we bie o ma we ni we na ro wori mi dia de wa we se emi o pa ni mebe oni betayo iyan na be mu e kofi ma bo e gbodan yo wow ogo ni wo nyana ma ye ro no se ni ta we me be ri eyin mi ni be me da pa se na ya ti ta we ma mi o se na hu emi nu o we mi no ro ni o se na ta ba we ugwa emi nu da we un da pa se na ya ka we ma mi be o so na ri ko jo bo e problem is that robot afi mere va ni iya we afimare maso agario adoge congratulations in advance we see
Mwana ma, ewa gwato na. Wewe bo mawe ya kuma wewe ni. Akodi yeye. Nuda we oku wewe kin. Oh aso nuda we bani ah. We have go we ona mo ko mi wo ma ri o. Atasi. Eko agboro mo. Agbe o made. We bu me gogo ni a o. Wow. Me go ma gbo wa be tin na be ha mo. Me me wa no wa mo wa ku. Ami mo ye kenye wa. Wa ma gun e gogo wa ma gbo bo ni yin mi wa ni wa bo. Tedda. Ona ma gogo wa bi ebe ya to wa no ma ewu. Dan egbo wa lo ku. Oh bi wa mana mu ya mu yi. Bi wa wo me. Ti nya ya fe ba mu ti a. Ama ka wo saso e gine ya ka mu ya we. Tia wazingbe yan riban. Igbe ya si igbe ya si na si. Degbo ye mo wo pa ma gbare ma me bere ma. Adegbo wa ye. Mo gbe tu. Yan riban wa degbo wa ye. Lo ba wale ni wale de wa tu na wa ku wa. wale ni. Baba no rebo na. Yo ya do le pe. E je, adu abo ba ja jo po. O e we kwa gandia. Au kwa gandia. Me de me mi ado. Me no. Mo de ka do do ki o ba me de. Padamo. Ah la de o. Ugba ke mo to te ani mo na. Ijabo kan wo ye ba we me to taja. Se ba me ba kunu eno ma ma ni. Kunu eno keke ni. Epa ti ma ware dori e o. Domo. Wa baba dodo. Ode ani mo. Ona do ade ho. No, me wo gbe me gbe baba, we ari ga kete. Wa yo bo kunu e. Kunu eno keke. Ba la ka nya la mari. E pa de ko la mari. Si. We ti ma do mu da ko wa si. Baba ko. Iyo. Domo. Au! Hello! Demi no ki kawe. Beke yi. Wo kawe. Azaka no so ki oba. Awa gwi me bezu eni. Agwi me dane. Agi ogi ba wa na. Ofiri ya lere pe. O le tan. Minya. Mo adaka no so ki oba. Domo. O atope e. O aminu ya e. Domo. Wa suju ogo do. Mari domo. Ma do de ba we. Meje ko gba. Ke o made. Oh, Emani wa de kankan na ni wa. Bi aga ti na yin. Emani de kankan na ni me wa play. Me ma play mi yen. E si me mo bo play mu we o pa. Baba de pa kin ko. Gbere igweta lo we no kin la. E ma ma se. Ah, bi ase gogu go we na wo we hin pa. Ki ko go go we na ile na o pa. Nyome na jena go ikuna egba we de na. Egba. Wa di ko. Wa pa ba do so ye mi. Do ye. E ya mi mo. Megba ma. Alimuna pa wo ko. E ma ije. We. Megba. Wa pa o. Wa pa. Ipa. O wa ko. O wa ka bo wa da we nu e. Emani wa kini na yonu we. O wa ka bo di me. E o wa ma we ni si a ba. Dem we. E pa akia. Ye du wa ma pa ya pa o. Se me wa we na wa be ile na ya wa be pa. E ba ni wa mu ni e ke wa la ile ni ba wa wa te mi no gbe ne pa. We ke wa ile na. O fofo we. Ah la de. Ona mi egbe adedumo jabo do de. We o to da mi mu. Egbe ko bi ede bo gbe la ko ba fa. La de me pa ma. Wa me ru ma na be na. Dapa. Wa de. Wa ya wa bi. Ibi ele pa na. Ibi ele ko ya ni ra bo na. Ama mi ya wa ko me pa. Se ge ire na. Ba we aka ma te na. Wa me na je na. Me pa o. Ire ma me pa. Ba ke la la. E ma ni de o. Me. Mo adaka no to gyo ba go e. E ge ade. Mi aka lu kwa be bo na. Awo da nyo me ki. Agwe me won ne. E ma mi abi e me mo kwa. Da de o ngwa no wa ba we mo na. U gba ye ke. Pa wa suru na yi. Ba ni sese. Ija bi yo ma ba na. Da. O da ro ija me ma. Ba ma. Uke
lọ́yìn mọ́ bóyá fi mi ní gbọ́sẹ̀gbọ́sẹ̀ nígbà ní ẹ̀bùkọ́ àní mọ́ náà mọ̀ gbogbo nígbà tó yá dúró kíkọ́ ìyá fi ọkọ̀ mú ẹ̀ wọ́n náà fi ọ́ ẹ̀ ìwọ̀nyí ẹ̀rọ gbọ́mọdé ọkọ̀ fi ẹ̀ dẹ̀ kó yẹ wà mú ẹ̀yà gbọ́sẹ̀gbọ́sẹ̀ lẹ́yìn ká máa mọ́ ẹ̀rọ pàgì bọ̀ wọ́n bọ̀ wọ́n máa yìí. Media gbọ̀dí abẹ́ máa wá fẹ́ máa fẹ́. Made. Àwọn ọ̀pá kan wá sọ òkú ẹ̀. Àwọn ẹ̀ wá bù ọ́ dé bù ẹ̀. Ó wá tí ó wá tí náà. Àwọn ẹgbẹ́ tí ó ní táwọn àwọ̀ ẹ̀ wá ìpín níbi ìwé kan wá. Wọ́n lẹ́gbẹ̀ẹ́ wà wà táyà wà ní bàbá. Wọ́n yìí rẹ̀ pé kó àlẹ́ wọ́n bí bàbá. Wọ́n lé bàbá rẹ̀ náà yàrá sí. Wọ́n yìí jẹ́ wọ́n iná pa. Yàrá ó pè à lọ́mọ ọkọ̀. Pípa lọ́wọ́ ọkọ̀. Ọmọ òkú náà rí ẹ̀ lọ́mọ ẹ̀kọ́ nìkú nẹ̀. Náà rí ẹ̀ ló wà wọn. Ebunyimena omakeke yeye Ruda iye sokina kweka iyo iye Imade niye kuzikweko Iga koko we Bigo megarene Iga kpaore we Maati o zebo mobiye o Iye meniye Nuna karia kwa ima wese Nuna rena Iye iga ya kwa Iga userio Iga tolewa kwa iyo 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 Imade Now, I have Okay, we are here. My one you get over banana. No, that way. Koto ade iki kamu wewe. No here say where ikuma we na tora ozada. No feeling one with Yes. Oh, there wo. We maybe make it or one. We are like even on J. Oh, I knew you na so. Few new and I will hear, mentally, we are the one we are Good talk. So, my brother, you know, about Emilia Lani. Oh, that will be me, but good day. Why I feel, oh, I'm a good of money. I am away. But you will couldn't have may here do you have in a way a moving and moving in a woman. I walk away. What are you? Consider it. Imade diyeme iye senaga Imade o imade diyeme iye menoke Si elle n'a pas de sous dans la fait au giva ni on y a un peu de goût au giva non mais que nous avons dans le goût de oui à moi pour nous Imade on y sait il va filer là avec pour ça bah ouais il a fait dans son niveau ouais il va se faire couper fou et couper fou oui on va et va me coup d'abord on a fait coup de on est bien ça le pas on y a
kìí ka ọ̀nà ìbẹ̀rẹ̀ ní ìyàbọ̀ ni wọ́n pọ̀ ní ìgbà náà ìpàdé ní òun ọ̀dọ́ náà wa ọ̀sẹ̀ òkú fẹ́ àwọn ọjọ́ sọ yóò gbọ́ àná lójó ìwé ẹ̀gbọ́n wọ́n á di àmì ìjọ ìwé kẹ́nyà ìwé kẹ́nyà bọ́nyà pé ìwé kẹ́nyà bọ́nyà ẹ̀ẹ́dẹ̀ ìwé ẹ̀dẹ̀ ìwé sábọ̀ àyè máa ń ẹ̀yẹ ìyá fẹ́ apá mi tó wà síbẹ̀ àrẹ no be careless tó sábọ̀ àwọ̀ ẹ̀jẹ̀ ìdàgbé gbígbẹ̀rún pàtó mọ́ ẹ̀jẹ̀ bọ́nyà bẹ̀sẹ̀ ọjọ́ ìwé àrẹ tó I say don't be careless to your husband go come. Imade o, Imade ni yere doke. Yere so wa gbon, iye ma ya yi gaga kune aye ya gbon. Imade o, Imade iye sana. Ọmọdé kí ká jọjọ ẹni ìjà o, ìgò gáfó. Ìgò àjùdíre. Ọmọdé kí ká jọjọ ẹni ìjà o, ìgò gáfó. Mo ọjọ́ kàdọ̀ tó kí o pa àgọ́ èmi àdáni mi àmọ́jì. Mi àdáni mi àmọ́jì wájú. Ẹ bọ́ ọ̀nù wọ̀tí èmi náà, ègbúgbọ́ ọ̀rì. Mọ́ nínú mi ọgọ́ ẹ̀rọ ní ogun ẹgbẹ́ pàfí ọ̀nà ní àdọ́mádọ́gẹ́ dùgbò lórí ẹ̀dẹ́dì ẹ̀dẹ́ lórí ugbẹ́ kòkó rí èkòkó gbọ̀gbàdó tó tà abóbẹ̀wé náà màmá ọbẹ̀wé mẹ́bá kẹsẹ̀ mọ́ ilẹ̀ zíkẹ̀ náà. ọ̀dàdé ẹ̀dùkọ́ fi dùgbẹ́ ọ̀nyẹ́jẹ̀ kẹ̀nà ọ̀dà fi ju ọ̀nyẹ́jẹ̀ kẹ̀nà. ọkọ̀ ọgbọ́n ní ọ̀dọ̀ ọkọ̀ ẹ̀ máa miẹ́nu náà wọ orí nàgà wí mú ẹ̀ náà ẹ̀ miẹ́nu gbàgbọ́ yé wọn. Ibu bere de akugwa go e famia de koko no gwaja do taji no gwa na ya yo popio obi ale giwo ngi na je koko wa o gwa do mo koko fi ono na bo no ga yi ibu wa asaka no so fi oba minyo alabewo ede bi jo alabewo sanwe egu egbe ikopa ntu ta ikopa ìwọ yọ fẹ́ yẹrọ dùgbò wàá jọ wẹ wọn yọ lórí ẹ̀rọ bíi ìfìyà ìwọ yọ fẹ́ yẹrẹ ìyìnbọn ìgbòrìgbò náà kì í sí ìfìyà ọgbẹ wàá yà dáná lélẹ̀ abẹ́wò kíá wàá yíwọ ewu yàtọ̀ kíá báyọ̀ mo bọ́ mi ẹ̀ wẹ amọ́nàrọ́bì wẹ̀ náà máa tẹ́ mi ojà máa wẹ̀ lẹ́ egbe ọkọ̀ wẹ̀ wúlẹ̀ wẹ̀ lẹ́wọ̀ ìgbà wẹ̀ wẹ̀ ẹ̀ wẹ̀ ẹ̀rọ mi ẹ̀ wẹ̀ ọ̀yá yé ẹ̀wọ̀n ọ̀rẹ́ yà dé yín ó lè Goku mega mawe, mami anyo ni medanya, ona anyo gaja ya wonya yanyo yage. Eme didi na na ki mena wonya ne go ya ru wa me. Emi ya fa no junu bebo na, imedege ya. Mo adaka no do ki ofa. Egi ade ne ya ta lu wa ya pokun. Wa bi o bebo na. Wa ki wewe. Adaka no do ki ofa me ki go ebo na me na gba jeda. Nu me no, o da nyu me. Aka ewu me nwe. ẹ̀ ẹ̀ te bi mu ẹ̀ ọmọ tí wà náà kí ọmọ tí wà náà kí náà ẹ̀ o máa tẹ̀ mọ́jọ ilẹ̀ àrẹ máa ilẹ̀ àrẹ wàrí àníbi ilẹ̀ àrẹ wàrí àrẹ ọ̀nà àrà ti mẹ́rin gbé yàrí àfihàn wàá jẹ kan náà wọ́n rí sàn gbé yàrí àfihàn. Olúwa Imani ya nera ya mu na de ona no ya ona imani okolo de Iwe ne iwe we ka wa scatter iwe ne ufiwe ne ya kole Imade iwe ya kole mo gero ohun ya kole ọmọ tó tàbí lọ wá àkólò òwe ya ìzẹ́gẹ̀lẹ̀ rẹ̀ wà àkólò fún mi kìnnà mi. Ọ̀làrí bẹ́ẹ̀ni wọ́n lè rà yìí. Yá lè rà yìí. Ó sí ẹ̀ yàpò gbólófò ní ìdòdẹ. Torí á ní òwò àyà lórí. Ìgbà yẹn àgìnà yìí. Ó wà ìwà ìwà ìnìmẹ̀lẹ́ à. Ìgwà ọmọ ìgwà. Ìyá tó tà àyà lè bá yá lẹ. Kọ̀dà fún mi kí lè rà yìí bẹ́ẹ̀ o. Kọ́ èmi kà ó èmi máa wò ó. Tí wọ́n ti bọ́ sí gbèdé ẹ̀.
Imade, Imade niyeme, iye na noke. Iye galakpa o, alakpa o iye o. Iye galakpa o, alarie ba iye o. Eri ono aláwọ̀ dáwọ̀ club wà ní ẹ̀rọ náà dáwọ̀ wájú. Dọ́mọ̀ máa sún wo èrò tó máa ní ọmọ. Àbúrò sábà wẹ ìwádìí kú wa pé ní kí ó ní mi wà náà. Ọ̀rẹ́ sọ. Ìwé náà mi wẹ wà wẹ ìzẹ́bù wà dé wà. Báyìí wọ́n sábẹ́ wẹ wà tà á lè lè nú èrò náà yẹn wẹ òbí ọmọ ẹ̀yìn ẹ̀zọ̀ sí. Wẹ ìmọ̀ ẹ̀rọ tẹ̀ ní àpòpọ̀ wa. Olú ìwé yẹn wọ́n yà sóyè yìí o. Ọ̀rẹ́ tẹ náà, ọ̀rẹ́ náà. Ọ̀rẹ́ máa tẹ náà. Ẹ má tà náà. Wà má tó sunkún pàdé màá wà pa. Ìmẹ̀ ìwé gbogbo sí ẹ̀ náà inú kúrò lélẹ̀ bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni wà yìí náà bẹ́ẹ̀ wẹ̀ wà. Wà á lọ gbọ́ wà á mọ gbó. Wọ́n gbọ́dọ̀ yá fún wọn ìwà. Yá fún wọn ìwòdọ́, yá fún wọn ìwòdọ́. Ẹ á hàn wọn wà. Pàmẹ́lẹ̀ sẹ́yè. Ẹ̀rù bí máa Mẹ̀lẹ̀ sẹ́yè pa. máa sẹ́yè ẹnu wẹ̀ wà tá mi. Gẹ̀ẹ́ ìwé ìwé wa mímẹ̀ náà. Ìmẹ̀ á rè gbá rẹ̀ dùn. City boy. Mi a se do ọtẹ gbọlú na khemene yo ya o yan o kapitafi e we ya na ya gbigo yo account o gbiwo ya ma re na fi yan re do ba le mi magun boko ni wo wa no bo gbe o mo lu wona àwọn yo ni se ya fe e bo ya fe mi wa ye o wa o tun we no ko no si mi we we no jori agbone de no ni kire oyi mo ari na no ye ti ya do teme wa be yo iya yo be musu gbe na iya ye do bi so ye na no kita we apu e ye do e wo na o ye ye ngwa orue e mo bo gbe mi ko ogbe bo sa bo pe ni ke ni ya mi o da we u be go teme no we le ni ha inya se we ka gbe o ma ni ayo teme ni na o bo e gbe mi no gbu e na ìhàn wẹ wọ̀tà hẹ́ wẹ ẹ̀wọ̀ ma ẹ̀mẹ̀rẹ̀ mi máa ń wá ìbèlè lọ́wọ́ mẹ́rin. Pa ọmọ ètò náà. Ó hì náà. Sùkọ́ pàrọ̀ rọ̀rọ̀ ẹ̀wọ̀n ní gbé gbogbo ọ̀rẹ́ nìyẹn gbé ẹ̀yìn gbọ̀rọ̀ ní ayé kẹ́mẹ́ náà ìmẹ̀ ní gbogbo ọkùnrin rẹ̀. Ipa òwe trial. Màlẹ́jà ẹ̀gì màlẹ́dì ọ̀. Wẹ́. Pàmàyà ẹ̀gì màlẹ́dì ọ̀. Wàá mọ̀ gbó wàá mọ̀ gbó ìwà náà. Fẹ́mi àpá rẹ̀ dùn náà mẹ̀mú ẹgbẹ̀nẹ̀. Uda otime owa gwali mu na kheme o we are ready do we tap tap yawo o we go pani hamana o we mi awa la baba na me be hamana ni are do vi are do mare ayo we o bere we wa ma ye mu gbagbo e won is o ke de na ko e gba yi ku o we no ro e we ya fe hun we hun egbe we na we o tu we no ko no si we agbon ne dede no lokere o yi lu wa yara na abetu wa ya o hu are egbe ni ẹrù bí ẹgbẹ̀mẹ́ ìfàlà àmújẹni ẹrù bí ẹgbẹ̀mẹ́ wọ́n ní màmá mùsùlùmí náà wọ́n máa yá gbogbo àsùnfẹ́ rí so. ọbẹ̀ wé aka mú wẹ̀wẹ̀ mùsùlùmí bẹ́ẹ̀ ni wẹ̀yẹ náà ẹnu náà gẹ́lẹ́ mọ́ gbogbo ẹ̀ máa una yẹ mọ̀kìnà nábíọ̀ yẹ pàtẹ́ náà ló sì báyìí gbẹ́ ẹ̀ mákàwé kan wẹ̀ ẹ̀ máa wẹ̀ ọgbẹ̀ wò mú bọ́ọ̀lù ọ̀hún ànọ̀rọ̀ ìmẹ̀ nyẹ́ sẹ̀wérí ọgbẹ̀ ọ̀hún àníyàn ayọ̀ tí mẹ́rin kò ní wẹ̀lẹ̀ lẹ́nìí náà na we iya no ro bo gbe nu we gbe na pa bo ma gbe me pa ru ye me e bo gbe e pa me be ya o ma ti me we do ano o ti da collect na o wa re ni no ti ni obe huwe nu wa yi no o pe collect o gbe lu wa ge we oruwe we nu ya ye na ade ya je do wa ya ye do wa ojo bi se o je na nketa wa ye do e tu no ru onu bi so yi no ro na ìpẹ́ mú mẹ́rọ ìbéèrè ọ́ ẹ̀ka ilé lọ tó híá nígbà mú ẹ̀rọ bí kẹ́kẹ̀ẹ́ tẹ́mẹ́ ìrùdé náà wẹ̀wẹ̀ náà. wà bẹ gbẹ̀wẹ̀ ni wọn ẹgbẹ́ ni ní agbọ̀nẹ́ dẹ̀dẹ̀ ni. àti kúti ìgbọ̀nẹ́ gbẹ̀nà gẹ̀ẹ́ ọgbẹ̀ ọgbẹ́ nọ̀rọ̀ ẹ̀mẹ̀ o mú náà wẹ èmi tẹ́mẹ̀ ewu sàṣù gbẹ̀nà ẹ̀gbẹ́ gbẹ̀nọ̀rọ̀ wẹ̀ tí mo ẹ̀kọ́ nínú lèlé ni ọmọ akáwẹ̀. ibi àbẹ́ máa lẹ́jọ́ òun dáhùn wẹ̀ yẹ ẹ̀rẹ̀ nù bọ̀tọ̀ gbẹ̀ gẹ́ ọmọdé fi wẹ́rẹ́ rẹ̀ bọ̀ wẹ̀ á fi bì wọ́n ti mo ẹ̀kọ́ nọ̀ tẹ́mẹ̀ una mwe kuno teme ngweno se mana bu adwa nilo gbogbo yo won ni yo pia kale wa kale ke uke ido ya ho tin ye won pa no ru hu de odo o seki a oni ya rewe eru tana gbeno ro na ugbe yen me ho se ya wetu gbe ohu a awe yen ba ayo bo pi o teme o ku ero nu gbe ma we yen we za gbe mi kokko bo ya gba me mu no wa ni ma kun wa ti gi ari o wa
You are the way you're actually, you want to go along in me. You got the carry one. You might do one. So you can give my name to me. Say, what check it? Oh, I got no people there. You might be there. If I may give me what you want. Oh, call my son home. Yeah. One more see. Where are you following? You want to know what way? Wow. What? You tell me so. See. Oh, my name. I don't know. A man knew only for 5 days since he came here. Look on. Oh, yeah. And not a video. The German army has been a super. Oh, I wonder, I want to be okay. To be power boy. Mama, any time I wear you on every unison was sick. At least we are in the yeah. When I am you, that will be a guano. So anyway, I think we only one more. One level. Walk with your so what? And the time that woman, then, yeah. Don't buy one time I'm gone. Don't buy one. Walk with your way. We will go. Everybody will meet on that here. You can't win it. So do I. That's what do I. What understand? Lao. Every cat I back, I will do following. When I mean, you may well qualify. Why say I will go in my day, I don't know. You go out to go. You go to more than 1 million. You was it? Who are what we already married? You married him. A beniciri. Sorry, not to a beniciri mouth. A beniciri push our Musawa, who are you, Manafu? You talk, you come on, you will make up with your aim. You will walk with marriage in our way. You married him, if I do. Hey, let me go. Over me. Amati. Was your Billy Who or Amero? You married. I wear Sonia. Or what could you really what I near 1 million? Eh, 1 million. Oh, will I mean, who wear a power book? You pull out. Oh, yes, why I can't remember where. Oh, Yapanis is near Jesus. We see. You almost agree. You better have a moment. What common there? So you are. We see. What? One of you tell me why you are about it. Eh, when I know me, I wear what it go away. Who we might do? Tiemo, vamos quatro, quatro coisas. Ah, foi bem, você. Quatro aí, oru àti ẹ ìwé náà mọ́tò ìwé ọ́ àti ọ̀gbẹ́ ní kásẹ̀ gbọ́n òyìnbó náà mi Imade àti ẹ ìyíyẹ ẹgbọ́n máa kú ìyíyẹ rẹ̀ mẹ̀mí ọ̀ yìí ìní afẹ́ lórí ìwà Yorùbá mi ìní àbẹ̀ Imade àbẹ̀ ọmọ rẹ̀ ṣẹ́fẹ̀ owó ẹ̀wọ̀n èyí mọ̀ náà gbégbọ́ ọ̀hún fún wa. So,
no I here there mama. Who come on? Egbe ti be so ba. Egbe mi ko bi agbe ogbe ade wa ko yo se eyin mi wa lo. Omo ni agbe duan. Igbe ya to. O ni aro mi wa ka ro ni. Yo ba ta gbe wa ya. Eyin mi wa no se ya yo. You know. On est bonne métier partners. Non ni me. So, atoni ke dia. Ko la ti o. So, we se baba. Baba, nous t'avons ouais au moins on a gbo. We have give me no be na me give o na me o ka ke ko yo do mo. Me bi la me bi yo ko gbo mo fo. We be compliqué. Me ke me ko me re yo me igwa no. Baba, mo yi ka to no yo sawaru. Wo yi e mana fun wo yo to. O sawaru no yo ko lo. Egbe ni kere. Igo gwe me ni mi dane go gwe me. Eni me o wo ni na de na. Uza no de uzo la no de. E me oni me fi egbe me re. Ya egbe we. Ya egbe we. Ana ri ma wo wa gbe. Imo gbe ba igo gwe baba. O re gwe. Baba, o na de. Idale yo. Agbo am go to. Do mo ma mo so. O ye wo na we fu. E wa no baba, e wa no. Ni we wa we fi se ma kere. Baba egbe ri me ni e o. O fi bo fi ko. Wa you know how to choose. Wa o we o me ro bo. Baba, we ya de wa. We se wa we se ya we me ni. We se wa we se wa de go. Era me po te. De mo sa. Do swe do su. Baba te. Do mo. Sorry. You go go. La yo boda yese wo. When the ema ebu o, la yo boda yese. Le va ene. U ko pase o. Le va ene. U pa ori yese o. Ora paneko. Ai mi no yo ga no ma. Ora paneko. Ai mi no yo ga no ma. Anyo ma biye. Imade o, imade ni yeme iye senaga. Imade o, imade ni yeme iye ranoke. Imade o, imade ni yeme iye senaga. Imade o, imade ni yeme iye ranoke. Ema so wapo. Niye o niye galagbo okeke nagawe ise eme sovera niye ayiragbo o iya ga muyere iya watie bone egunyi mena omakeke yeye roda iye sovena